ìfẹ́ rẹ ló pè mí o. Àgbéjáde ó ní tó bá ti rí mi àní ìdùnnú mi ayọ̀ mi. Ó ní lágbára Ọlọ́run ọba kó má ṣe kú mọ́ òun lójú. Ó ní tí bá ti rí ẹni ọlá mi máa ní ayọ̀ ọ̀fẹ́ mi, olówó orí mi, ìfẹ́ ọkàn mi. Ó ní pé lágbára Ọlọ́run ọba èṣù bí èèyàn bí èṣù òkú níyàwó lágbára Ọlọ́run. Ó ní your birthday keeps remind me of how lucky I am to get a partner like you. Ó ní I only wish your birthday comes more times lè yẹ ẹni ọlá mi. Ó ní pé ìwọ ló ń wẹ̀ lódò tí gbogbo ọmọge yọ̀wọ́ ṣẹ. Wọ́n ní ẹni ọlá mi dá mi láyé ò sì gba tèmi. Ẹni obìnrin kú wọ́n ní ibẹ̀ yóò jọpọ̀ ẹni kò sì jàlé ẹni. Lágbára Ọlọ́run ọba òní dàrí kò ṣe nu ayé. Ẹni bá wá ní kó má máa ṣe àmọ́dún láyé. Ìyá tí ń jẹ́ táyà mọ́tò ní òjòlúwa rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ìjẹ̀bú Igbó ni Ìjẹ̀bú Igbó ni ẹni ọlá o. Ìwọ lọ máa ṣàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni òróbìnrin rí. Bẹ́ẹ̀ sì ni ogún aya ń bẹ nílé ọgbọ̀n àlè bẹ ní ìta. Ọmọ ẹ̀yìn ìpínlẹ̀ lọ́tà wá inú ilé la ṣe ní gbé. Ọmọ òde bí làdé làkàyè bó pẹ́ títí obì á gbó. Àmọ́ làkàyè bàbá ńlá bàbá yóò ní kú láéláé. Ọmọ oníkú mẹ́fà òkè méjì ọlọ́jà gbójà burata. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ẹni ọlá olówó orí Àgbékẹ́ ọ̀ràndínkùn kẹ́sí ẹkùn ọkọ̀ Àgbékẹ́ ò. Ìwọ lọmọ bó wùjẹ̀bú àwọn ẹni wíníwíníwíní bó sì wùjẹ̀bú àwọn ẹni wíníwíní bó sì wùjẹ̀bú abẹ́rẹ́ tó kù ṣọdún àgẹmọ. Ẹ̀yin lọmọ ajíńdá irú bí ẹni ń dọ̀mọ. Ọmọ akiri bàbá òkè tá a ṣe nífẹ̀ẹ́ o. Ẹni ọlá ò jàjàjà kó kẹ́yìn rí níjẹ̀bú Igbó. Ó dàrí iná kù ó dojú àlágògùn tó kó bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ orí mọ́ lùsì ọmọ adórókè. Ìwọ lọmọ òsì mọ́lẹ̀ oníjà sí ọmọ oníjà sí ẹlẹ́mẹ̀lẹ̀. Ọmọ agbóhò ìkúpagúdé ọmọ ojú omi tó fàkọ́bí rẹ̀ túlù ṣe. Ẹni ọlá ìwọ lọmọ olúfowó rẹ̀ ṣe tirẹ̀ jẹ. Ìwọ lọmọ onígbò àgbésùrè wọ́n fi ní òrìṣà jẹ́ ń dàbí onílé yóò. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ wọ́n lówó lọ́wọ́. Wọ́n fi nígbẹ̀yìn lọ́mọ olówó dọ́là kókówó òyìnbó tó dé kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ilé yóò fi nígbẹ́ kíní Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Pupa Ìjẹ̀bú owó.